lọ́nà tó ọjọ́ pẹ́ lọ́nà. Lọ́jọ́ tó lè ní jẹ́ ọjọ́ ayọ̀ ọjọ́ ire ni. Ọjọ́ ìbí èèyàn ńlá Títílayọ̀ Ayọ̀mídé. Títílayọ̀ Adékúnlé ọjọ́ bí rẹ̀ gangan lè ní jẹ́. Ọjọ́ ìbí rẹ̀ ọjọ́ ìbí rẹ̀ ló jẹ́ kí ṣẹyẹ pẹ̀lú lónìí ó kábà Olúwaga. Ṣẹyẹ ṣe mọ́ ní ó ní happy birthday to you olólùfẹ́ ọkọ mi. Ayọ̀mídé ó yá jẹ́ ẹni tí ó lẹ́sẹ̀ rẹ̀ ó kájọ máa gbọ́ Olúwaga. Ọjọ́ pẹ́rẹ́ gan lè ní jẹ́ ìjọ dédé. Ọlọ́jọ́ yọ̀gàn lè ní jẹ́ ọjọ́ pẹ́ lọ́nà. Àyájọ́ tàbí lórí ọjọ́ pẹ́ lọ́nà. Ó já sọ́kún tí jọ pẹ́ lọ. Ọjọ́ pẹ́ lọ́nà. 9th of August lè ní jẹ́ ọjọ́ pẹ́ lọ́nà. Ọjọ́ pẹ́ lè jẹ́ ọjọ́ ayọ̀ ọjọ́ ní gangan. Jẹ̀bọ́ délé rẹ̀ o ilé fàdà rẹ̀. Ọmọ Ẹ̀gbá. Àyà ṣé mo ní màá bá ọ délé rẹ̀ o ilé fàdà rẹ̀. Akọ́gbẹ́bọ rẹ̀. Ṣé bí Ẹ̀gbá ṣá nílé ilé fàdà tó bí ọlọ́mọ. Ẹ̀gbá nìyẹn. Ẹ̀yin lọmọ Ẹ̀gbá Lísà ní agbógbàkàlà. Ọmọ erin jogún ọlá àrídì ògo lójú ogun. Ọmọ ẹni dúdú ó sì nílé pupa tó wà nílé èèmọ̀ mẹ́sì rárá. Ọmọ àjò gbẹ̀rú májò gbẹ̀kọ̀ ẹ̀rú ní ìsinmi ẹ̀kọ́ dẹ̀ lè sinmi. Kò sóhun tó ṣe ní Mẹ́kà tẹ́kì ṣe nílùú Ẹ̀gbá. Àní wọ́n mú sẹ́mùsẹ́mù ẹ̀yìn mú mi ọ̀dọ̀gùn o. Wọ́n dára pa ẹ̀yìn gòkè Olúmọ o. Ẹ̀gbá méjì fi jẹra oníyọ̀rá láti kọ́ bá pé báyìí kejì àpé bá wà mú kí ọ dáadáa ni. Ayọ̀mídé mo kí ọkà bọ̀ sọdún tuntun rẹ̀ ayá ẹlọ́jọ́ kan olúṣẹ̀yẹ ọmọ ní mo dákẹ́ kákọ́ra ìlú kí ọ dáadáa ni. Àṣẹ iṣẹ́ àmọ́dúnkún máa fọdún ní ìṣàṣemọ́ ìgbọ́dún ọdún kan máa dẹ̀ ti dájú fún ọ ni. Happy birthday.